ẹ má ṣe gbàgbé ọ̀rọ̀ tí ẹ ti gbọ́ nípa ìwà ìrẹ̀lẹ̀. Ìgbéraga ń gbilẹ̀ lórí ilẹ̀ ayé lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni ìgbéraga ní gbòǹgbò ìparun. Ipòkípò tí ẹ bá wà lórí ilẹ̀ ayé, mo fẹ́ kí ẹ gbé ìwà ìrẹ̀lẹ̀ wọ̀ bí ẹ̀wù. Ọba tí ó tóbi kò tó ìránṣẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ẹ má sì ṣe gbàgbé àti máa fi òótọ́ ẹnu bá àwọn ènìyàn lò. Èyí ni pé kí ẹ má ṣe wá ibi fún ọmọnìkejì yín. Kí bẹ́ẹ̀ ni yín jẹ́ bẹ́ẹ̀ ni, kí bẹ́ẹ̀ kọ́ yín sì jẹ́ bẹ́ẹ̀ kọ́. Ṣùgbọ́n òdodo kì í ṣe nǹkan yẹpẹrẹ, nítorí bí ẹ kò bá múra dáadáa àti ṣe òdodo á jẹ́ ìṣòro. Nítorí bí ẹ bá ti ń yọ ẹlòmíràn kúrò nínú kòtò, ẹni tí ẹ ń yọ tún lè máa gbìyànjú àti tì yín sí inú ọ̀gbun. Ṣùgbọ́n bí ẹ bá ń bá òótọ́ ọnú yín lọ o, inú ọ̀gbun tí òun fẹ́ tì yín sí ni òun yóò bá ara rẹ̀ tí ó yìí sì kún inú kòtò bámúbámú. Bí ẹ bá ń lo òótọ́ inú, Olódùmarè yóò dúró tì yín bí òkè ńlá. Ẹni tí ó bá sì kọlù yín yóò rí ìpalára. Ẹ tọ́jú iṣẹ́ yín dáadáa. Ohun tí ó ṣe pàtàkì níbi tí a ti ń rí òkèlè ẹni bù. Ó lòdì sí ìlànà Olódùmarè. Ó sì jẹ́ ìríra lójú àwọn ọmọ aráyé wípé kí ọmọ tí a bí nínú ẹni máa hùwà ìbìkítà sí ni. Nítorí náà, kò sí ìwà tí àwọn ọmọ iléèwé lè hù tí ó tayọ ìwà ìrẹ̀lẹ̀ níwájú àgbàlagbà. Ọ̀wọ̀ fún àwọn òbí àti ìtẹríba fún ìlànà Ọlọ́run ọba. Mo fẹ́ kí ọmọdé tí ó bá rí i pé òun hu ìwà tí ó ń bí àwọn òbí nínú, tí ó ń ba àwọn olùkọ́ lẹ́rù, tí ó sì ń fún iye kan ní ìbànújẹ́ ṣe ìpinnu àti fi ìwà bẹ́ẹ̀ sílẹ̀ ní ọjọ́ tí ó bá rí ìwé yìí nítorí ẹ̀yìn ọ̀la. Mo ṣe bí ọ̀kan nínú àwọn olóye lórí ayé àtijọ́ ti wí fún wa nínú ìwé ní ìjọ́sí wípé ọmọ tí ó bá hùwà ìbìkítà sí òbí rẹ̀, ẹyẹ àkàlàmàgbò ni yóò yọjú ọmọ náà jẹ. Kí Olódùmarè má ṣe jẹ́ kí ẹyẹ àkàlàmàgbò yọjú àwọn ọmọ iléèwé wa jẹ. Ẹ̀yin ọmọ ènìyàn, ayé ń lọ. Ojoojúmọ́ mú ọjọ́ kan kúrò nínú ìgbésí ayé olúkúlùkù wa. Bẹ́ẹ̀ ni ọjọ́ ayé ọmọ ènìyàn kò ju kékeré lọ. Àkókò tí a bá sì ní inú ayé yìí, mo bẹ̀ yín, ẹ má ṣàì jẹ́ kí a lò ó dáadáa. Kí a lò ó pẹ̀lú ayọ̀, kí a lò ó pẹ̀lú ẹ̀rín, kí a sì fi inú dídùn bo ìbànújẹ́ mọ́lẹ̀ bátakún. Báyìí ni ìtàn eléyìí parí o. Mo kí gbogbo yín ẹ kú àtijọ́ o. Kí Olódùmarè tọ́jú ilé yín, kí ó sì tọ́jú ọ̀nà yín pẹ̀lú. Ẹni tí ó ń wá owó, kí Olódùmarè fún ní owó àǹfààní. Ẹni tí ó ń wá ọmọ, kí Ẹlẹ́dàá fún ní ọmọ àlàáfíà. Èyí tí ó ń wá iṣẹ́, kí ọ̀gá ògo fún ní iṣẹ́ tí yóò ṣe ní rere. Kí ọba oníbú ọrẹ bá abiyamọ tọ́jú ọmọ. Kí ó fún wúńdíá ní ọkọ àǹfààní. Kí ó fún ọmọkùnrin ní ìyàwó àlàáfíà. Ọmọbìnrin tí kò fẹ́ ní ọkọ àti ọmọkùnrin tí kò fẹ́ ní ìyàwó. Kí Olódùmarè fún wọn ní ìgbésí ayé rere. Kí ó fi ìrẹ́pọ̀ sí àárín orogún. Kí ó fi ilẹ̀ ọlọ́ràá fún àwọn àgbẹ̀. Kí ó fún àwọn tí ń ṣiṣẹ́ mìíràn ní iṣẹ́ rere ṣe. Kí ó fún àwọn aláìsàn ní ìlera. Kí ó fi ọgbọ́n fún àwọn ọba. Kí ó fi òye yé àwọn ìjòyè. Kí ó fi ìmọ̀ fún àwọn ọmọ iléèwé. Kí ó tọ́jú àwọn olùkọ́ wọn. Kí ó sì máa tọ́ àwọn alágbára sí ọ̀nà òtítọ́. Ó dìgbà díẹ̀ náà. Kí Olódùmarè tún jẹ́ kí a máa gbúrò ara wa ní ayọ̀ àti àlàáfíà. Èmi ni tiyín ní tòótọ́, Olóyè D.O. FAGUNWA.